Labisi edu jobi lo pede lowo lori eto yin eto wa bisi ologe show lori MITV UHF 43 ati DSTV channel 255 eto teti nwo nipa awon odi ariya lorisirisi bi igbeyawo ojo ibi isomo loruko ajodun ifilole isiku agba awon ipolowo oja lorisirisi na ogbeyin o ago mejo abo si mesan ale ni gbogbo ojo isimi le ma ba omo yin pade lawon odi ariya ti ile yi atoke okun lorisirisi lori MITV fun ipolowo oja yin e pe sori 0803 329 1869 ati 0812 158 4400 tabi sori email wa bisiologe@yahoo.com bo si je lori website wa www.bisiologeshow.com bisiologe lo pede lori television bisiologe mo loju lo
I'm not going to be able to do it.